Ẹ káàbọ̀ sí the Yoruba quiz. Nǹkan tí a ní fún yín lénìí ni ìdánwò ìmọ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti ṣetán? Kí ni à ń pè gods ní èdè Yorùbá? Òrìṣà. Kí ni èèwọ̀ òrìṣà Èṣù? Àdín. Àwọn olùsìn òrìṣà wo ni kì í fa sìgá? Ṣàngó. Èwo ni kì í ṣe òrìṣà nílẹ̀ Yorùbá? Mahabali. Ta ni Yemọja? Goddess of water. Kí ni àwọn Ọlọ́bàtálá kì í jẹ tàbí mu? Kí ni àwọn Ọlọ́bàtálá kì í jẹ tàbí mu? Ẹmu. Ìyàwó mélòó ni Ṣàngó ní? Mẹ́ta. Ta ni ó dá Ilé Ifẹ̀ sílẹ̀? Odùduwà. Ta ni Ṣàngó? Ọ̀kan lára àwọn oúnjẹ tí Ògún fẹ́ràn jù ni ẹ̀sùn iṣu. Àkọlé ọba ìlú wo ni Àwùjalẹ̀? Òṣogbo. Kí ni àkọlé ọba ìlú Ẹ̀gbá? Aláké. Ṣé ọba Bìní jẹ́ ọ̀kan lára àwọn ọba gbòógì nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ kọ́. Lára àwọn ohun tí Ọọ̀ni ti Ifẹ̀ kì í ṣe tàbí kò gbọdọ̀ ṣe ní ojú èrò ni jókòó lójú èrò. Obìnrin mélòó ni ìtàn fi yé wa pé wọ́n jẹ́ ọba ní ilẹ̀ Yorùbá? Méjì. Kí ni àmì òrìṣà Ọbàtálá? Aṣọ funfun. Kí ni jute leaf lédè Yorùbá? Ewédú.
Kí ni steamed bean pudding ní èdè Yorùbá? Ọ̀lẹ̀. Ta ni Ògún? God of Iron. Ẹ ṣé púpọ̀ fún bíbá tí ẹ bá wa débí. Ẹ bá wa kọ oye tí ẹ gbà àbí oye tí ẹ kò gbà sí ìsàlẹ̀. A ó máa retí yín. Ẹ ṣé gan. Ó dìgbà.